ṣùkú bámbám ẹni tó bá wú kó bẹ́ nínú aláṣọ Ìṣẹ́yìn ló lè ń sọ Ìṣẹ́yìn orò ọmọ ẹbẹ̀ dímọ̀kọ́ ọmọ odò Ọbàtálá lè sẹ́yìn níjà gbogbo yín mo kí ìlú ẹ̀jẹ̀ kìkì àpọ́nlé bíi tí ojú gbébú ní ìtọ́jẹ́ ẹnu lọ ọmọ àṣẹ tí mú mi kíkan ọmọ ọ̀rọ̀ tí mo kì tútù ẹ̀yìn lọ́mọ ọ̀rọ̀ jẹ́rọ ìtọ̀ọ̀kọ́ àṣẹ yẹn tọ́bù lọ́rọ̀ ọ̀jẹ̀ olùpọ̀jọ́ bí nìyẹn.